Àwòdì òkè kọ̀mọ̀ ní èní lẹ́yìn un. Kéyìn túmọ̀ òwe ẹ̀. Òwe ẹ̀ ń túmọ̀ sí ní wọ̀ yóò ń chìkà. Gbòdé jíbọ́ ẹ̀ nìkan kọ̀mọ̀ ẹ̀. Ònà yí ẹ ọ̀nsẹ̀mọ̀. Lẹ́chẹ̀ nìkan kọ̀tẹ̀mọ̀ bó yín ní ònà ayé àwáyé àkọ̀mọ̀. Ọlọ́run ọba lókè ó yí ẹ. Òwe ẹ̀ ń lọ òwe gbó ń fọ̀ ní amòkùnkùn pojúdé èèyàn lóògbó. Nǹkan kan títàn kò sí lábẹ́ ayé. Ọ̀n kò bí ọ̀gọ́fọ̀ fẹ́ ni. Ogò tí é dúkù láǹgbé ọ̀ ń lọ. Gbòdé jíbọ́ ọ̀nà kò yí ẹ. Ònà yí ẹ. Ó di àwòdì òkè kọ̀mọ̀ ní èní lẹ́yìn un. Òwe ẹ̀ ń kọ́ wa ní gbogbo nǹkan à ń ṣe láyé yẹ. Ká máa fọ̀ ní ń kọ́ wa kàbí ẹnìkan kọ̀mọ̀ ònà ọmọ. Ká ṣe pẹ̀lẹ́ láyé yìí. Nǹkan yé gbò ń ṣe gbẹ̀dọ̀ ń dá ẹ́. Ọmọ ní nǹkan yẹ kọ̀mọ̀ nẹ. Yàn owó ẹ̀ ń dé nẹ̀. Ndí ké ndí ọmọ àlọ́ ń paun. Énimọ́. Ma skúl àpémọ̀ ní kọ̀m. Kúpù bí wàá dùn mà ń kọ́ yín. Ètò ọ̀lẹ́ ìmọ̀ áká lọ. Ire o.